Ara ò ní sán lọ́rùn kí babaláwo tẹ́wọ́ gbà, èèwọ̀ ni ajé ayé ò ní burú títí kó pọ̀ ọmọ tèmi tọ̀run jẹ, èèwọ̀ náà ni. Inú ayé ò ní gbóná títí kó jó èmi ọmọ inú ajó nírun, èèwọ̀ náà ni. Agbẹnibí Ọlọ́run lórúkọ tá à ń pe orí gbogbo wa kò ní burú, ìmọ́lẹ̀ ara lórúkọ tí wọ́n ń pe ojú, wọn ò ní sọ wá sóòkun ayé kò ṣe mọ́ni lórúkọ tí à ń pe imú, owó kò ní wá ṣe burúkú ṣe rere lórúkọ tá à ń pe ahọ́n, ẹnu wa kò ní pa wá etí ọ̀gẹ̀dẹ̀ tó gbé àpáta lórúkọ tá à ń pe ọ̀run, ọlọ́run kò ní wọ̀ wá lọ́rùn ọpọ́n ìfẹ́ lórúkọ tí wọ́n ń pe ẹ̀yẹ, ọ̀fà òru kò ní wọlé sí wa lára, ilé iṣẹ́ ilé agbára lórúkọ tá à ń pe bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí, ilé iṣẹ́ wa kò ní jóná, òpó ìṣẹ̀dá lórúkọ tá à ń pe èsì, òpó ìṣẹ̀dá wa kò ní wọ ojú ìṣẹ̀dá tá à ń pe àtẹ̀lẹsẹ̀, a ò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, a ò ní tẹ̀lẹ̀ níbi tílẹ̀ gbé lójú, kò sí bí èèyàn ṣe mèrè sá tó iwájú ló máa bá sánmọ̀, tí ò bá bá sánmọ̀ á bá ilẹ̀, tí ò bá bá ilẹ̀ á bá omi, tí ò bá bá omi á bá afẹ́fẹ́ àti sánmọ̀ àti ilẹ̀ tó tómi àtafẹ́fẹ́. Inú Ọlọ́run ló wà gbogbo etí tó ń gbọ́ mi, mo fi yín sí inú Ọlọ́run, mo rí yín bọnú ẹ̀jẹ̀ Jésù fún ààbò tó dájú àti ìró lágbára ọ̀tun, iná mi mọ́ kó yé yín ká tilétilé tọmọtọmọ tiṣẹ́ ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà, òun nìkan ló wà pẹ̀lú Ọlọ́run ní àtètèkọ́ṣe, nípasẹ̀ rẹ̀ la fi dáhùn gbogbo, lẹ́yìn rẹ̀ a kò dáhùn kankan nínú ohun tí a dá, nínú rẹ̀ ní iye wa, yìí náà jẹ́ ìmọ́lẹ̀ aráyé, ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ nínú òkùnkùn kò sì lè bó, tó bá rí bẹ́ẹ̀ iṣẹ́ òkùnkùn lórí ayé wa kó máa dópin, iṣẹ́ òkùnkùn lórí ẹbí wa kó máa dópin, iṣẹ́ òkùnkùn lórí àwọn ọmọ wa kó máa dópin. Mo pa á láṣẹ nípa agbára tí ń bẹ ní inú ẹ̀jẹ̀ Jésù, kò sí alágbára tó lè gbójú wo ògo oòrùn, gbogbo ojú òkùnkùn tó fẹ́ máa wo ògo yín kó máa fọ́ ní orúkọ Jésù. Àlàáfíà fún yín ní gbogbo ìgbà, ẹ lọ máa ṣe rere lórúkọ Jésù. Ó dàbọ̀. Agogo ayọ̀ rẹ̀ máa fi